Happy birthday to you ooo. Ọlárewájú Ọlámọ̀ní máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Ìwọ lọmọ káàárọ̀ ojíire. Ìwọ lọmọ alágbogbo àjílù gbẹ̀ngbẹ̀ng. Ọlárewájú Ọlámọ̀ní dákun má ṣe bínú pé mo rí ọ mo pé ọ lórúkọ. Ṣebí kábíyèsí là ń kọ́ba aládé kára ó lele tàwọn tìjòyè. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Iwájú lẹsẹ̀ ajáyún iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba. Àtẹ̀pẹ́ lẹsẹ̀ ẹtẹ̀nà ó tẹ̀lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọ. Ìwọ lọmọ tó rọ́bọ́tọ́ bí ọká. Ìwọ lẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún. Ó ní bèlè yóò jáde ẹni ṣebí yóò jalè ẹni. Ọlárewájú Ọlámọ̀ní dàda. Ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà gbẹ́dùn. Ẹgbẹ́ òkúnkún dùn ọ rárá ṣe bí akọni ó fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Aya rẹ, ìdùnnú rẹ, ẹni bí ọkàn rẹ, ìfẹ́ rẹ, Mary. Ó ní máa kí ọ, ó ní máa gé ọ, ó ní kí n kì ọ lọ sílé bàbá tó gbé bí ọlọ́mọ ní Ìdànrè. Ọlárewájú ìwọ lọmọ Ìdànrè mọ́ba. Ṣebí ìwọ ni ìwọ lọ máa fi fìlà sojú soge. Ṣebí ìwọ ni ìwọ lọ máa fi gbá gbowó. Òun lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ṣebí ìwọ ni ìwọ lọ máa pàdán ṣẹbọ. Ìwọ lọmọ olókè kankan gùn lọ́jọ́ ọdún kò dàbí kan rẹ́rìn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Alẹ́ ò nílẹ̀ kọ́ mẹjọ marin tọmọ eku ló nira dàda wúrú yalẹ̀ yagi oko kò ní nira fún ọ láṣẹ tọlọ́run ọba. Ṣebí ìwọ ni ìwọ lọmọ aládán funfun lórí òkè. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ Ìdànrè ọmọ olúgbò owó àgbọ̀ngbẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ apàdán jẹ. Ṣebí ìwọ ni ìwọ lọmọ apàdán fò lálá. Ṣebí ìwọ ni ìwọ lọmọ búure láàárẹ̀ ìkan gbọ́dọ̀ ojú kan. Ṣé bẹ́yìn ni ẹ̀yin lọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́rin àdúró bọ, mẹ́rin àkúnlẹ̀ bọ, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ, mẹ́rin tó kọ ń pọ́ olóhùn tán fi ń ṣe lélẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. Dàda ògbẹ́gún aládé orí. Happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọ. Àjọkẹ́ akéwì ó ní máa kí ọ ó ní máa gẹ̀ ọ́ fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní ojú tó mọ́ ẹ lé ní ó ní ojúmọ́ ọlá ojúmọ́ ọlà ojúmọ́ àìkú baálẹ̀ ọrọ̀ ìfọ̀kànbalẹ̀ ó máa wọlé tọ̀ ọ wá láṣẹ tọlọ́run ọba. Ọlárewájú Ọlámọ̀ní dàda. Happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní.